เดี๋ยวรอถามมาดามก่อนมาดามครับมีคนเข้ามาหาครับให้เข้าไหมครับikú rèé owó rèé. Kábíyèsí ayé àkàmàrà ayé àkàǹkàtàn. Wọ́ọ̀rẹ̀ wèrè ní ẹ o. Pípé wèrè ní mí. A mú lọ bí ojú olórí rẹ̀ ọ̀nà rèé rì mọ́ bẹ́ẹ̀ lálẹ́ yìí ni o. Lísàlẹ̀ bára ọkọ̀. Gbàmúláwò àwùkọ́ bá ń gbàgbọ́ fún yín. Wọ́n ní mọ̀ pé ẹ lójú àgbo mímu nǹkan wẹ́rẹ́wẹ́rẹ́ mi ilẹ̀ máa jẹ. Wọ́n bá ń ṣe fún yín ogún fẹ́ẹ́ tè má lò wá àti sí i. Ó sì fara máa ń di dọ́kì. Ẹ wá dá lóṣooṣo yé mọ̀ fọ́kà mi ò ní balẹ̀ lọ́hùn. Mi ò rí. Bó lára ń ṣe áyá. Mẹ́bí wíwo lẹ́nu awó wo. Wíwo lẹ́nu awó mọ́ ń wo ẹnu awó òwò mọ́ o. Ayẹyẹ pàtí kò là gbọ́. Létí làwọn kò fi gbéyàwó ọ̀rọ̀. Mo ní ká bá ìṣeré ẹgẹ́ mi bá lójú yóò lọ. Ifá yìí ní kò ṣẹbọ, ó ní kò sì sí. Àgbọ̀dọ̀ ọ̀pọ̀ wo dàṣẹ yìí o. Bí Ifá rẹ̀ lẹ́rìn dáadáa, ó gbọ́dọ̀ ṣẹbọ, ó sì gbọ́dọ̀ lé tutù. Ẹ̀yin aláàbò ọ̀nà kí ni mo ṣe yìí? Kí ni mo ṣe wọ́n náà? Àtẹ̀fẹ́ pé tó sọ sí rèé. Lágbára ló ṣe nínú yìí. Ìwọ ni ọlátòdì ọ̀run, ìwọ ni wọ̀rọ̀ kóhùn ọ̀ràn. Ajíta ni ọ́ kò jẹun lójú obìnrin mẹ́fẹ̀ẹ̀fà tí jẹun lójú di àgbáyé. Ó rárá yín lẹ́nu èèyàn tó ṣe yín láàánú bá tàbá náà ẹ̀sìn tó Kó o lè fi láàbí wẹ́lẹ́dùn mẹ́rin, ṣùgbọ́n pé ẹlẹ́dùn àti lè dá mi wáyé ayé tí mo fi tó báyìí. Aláìsàn tó bá fojú pọ̀ mi tó pọ̀ jẹ́ ẹ̀yìn mi kọ́ parí. Àgbẹ̀dẹ o. Mi ò bínú, àbítẹ́lẹ̀ wá bẹ̀ mí. Bí mo ti gbọ́, nílì náà tẹ́lẹ̀ ìlẹ́bẹ̀ kan, mo sì fẹ́ rán yín iṣẹ́ kan. Ṣé rí ibi tí ẹran àwáwú ọmọ mi, ò tẹ́ ẹran lọ. Mo fẹ́ kẹ́ lọ síbẹ̀ kẹ́ lọ bá mi kú wá. Tí bá ti fojú rí báyìí, mo ti tán òní bínú mọ́. Kẹ̀yà kò tí ì yára rárá kò tí ì ṣe ká kú. Ẹ rò pé èrè mo bá yín ṣe. Mo ti sọ fún pájá tó forí kò gún òlọ́bì kankan. Alájà yín wọlé tẹkùn lónìí ẹ fẹ́ jẹ̀wẹ̀ dandan. Àsìkí owó, àsìkí ọ̀rọ̀, mo pè yín lónìí, gbogbo orí tó wà lẹ́yìn tá a so pọ̀ tá a sọ dẹ́yìn, ẹ ò gbọ́dọ̀ dé pé àyè máa òkú yẹn máa pọ̀ sí, more crate, more money, more crate, ohun tó máa tẹ̀lé ẹ̀ á ní ìyájọ́ jáde, ẹ má jẹ́ jáde, ẹ má jẹ́ jáde jù. Àkúbá ni ò ṣe mọ́, tó bá ṣùgbọ́n ibi tí mo ṣe bẹ́ẹ̀ kí lórí bá mi. Ọjọ́ tí mo ní kó bá mi fún ọ ti rẹ́dì. Chairman, bí mo fún mọ̀ ìyá, àwọn ọmọ ìjìlá, ara. Chairman, ìwé ni parẹ́ ẹ̀. Ètò gbígbé ọ̀parẹ́ wọn ṣe mọ́tò yàtọ̀ ní tẹ́pá.
ní ilé mi. wọ́n ti ṣe ẹ̀mí sọ pé pa o mo tẹ̀jọ́ ìpẹ́ máa pa náà. pa ó yẹ máa lọ. ó tú wọn sílẹ̀. gbogbo ohun tó ṣẹlẹ̀ pátápátá ni mo rí ìwọ̀n pé kò sí ìfẹ́ tí ń bẹ nínú adìẹ táwọn tó bí o. ìyá ọmọ mi òkú lẹgbẹ wáyé ẹni tó bá sì ti mú àti wáyé olùnàwó ní ọba ti padà rẹ babaláwo tó ní fàáfin gẹ́gẹ́ fẹlẹ náà lọ́rùn ọba fẹ́ kú. ẹ̀yin méjèèjì ní èdè wa lọ tó ń dá mi lójú pé ẹ̀ ń ṣe nǹkan oṣù lọ́wọ́ kí ló fi nǹkan oṣù ṣe èyí ni mo fi nǹkan oṣù mi sílẹ̀ wọ̀. Shut up! mo fún ẹni 2 hours or else máa pa ìdílé ẹ̀rù. nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá mi lẹ́nu. ọgbà mi lọ ọgbà mi rí ló ṣe fún mi. ìfẹ́ kò máa rántí mi ní gbogbo tó ti wà bára mi lẹ́yìn tí mo fẹ́ ṣe. kí n ta ara mi fún ibi tí mo ṣe orí fún. ìfẹsẹ̀ ni pé èèyàn ṣòro. ṣé ló jẹ́ ìyàwó ọ̀gá tí mo sọ wípé orí nínú wọn. tí ẹni náà tó bá sùn fún lọ́dọ̀ yìí ó tó sun fún ìyípadà tẹ́ ẹ̀ mú orí díẹ̀ díẹ̀. ẹ̀kú tó ń tọ́ àìjẹ́ tí. ìkọ́jú òun oṣù ìwọ̀ngbọ̀n gbàgbà ikú ń bẹ lẹ́yìn ọ̀fà ó dìde lọ. àbá tí wọ́n ẹ tẹ́ láti cooperate o. ẹ gbọ́dọ̀ ṣe bí. a ní kó má pààyàn mọ́ má pààyàn mọ́. Hello Rob, without no mask, without gloves, and we only ojú wa, don't you know we're going to get into trouble? tí wọ́n bá pèrè ní jogun omi ó ní kò yí tèmi ò sí mi ogun o ó gbọ́ ètò ń sọ ni £50,000. I will never forget you. Never in my life forget you. wá wo kí ni kọ́ ọmọ tí a ṣe kọ́lọ̀ kan náà pẹ̀lú òun àti pátá rẹ̀ o ẹ bá o ẹ náwọn skẹ́ẹ̀tì máa fi sáré ọ̀hún tó ń mọ̀ pọ̀ ọmọ gidi ní pé náà rẹ̀. kọ́ńtrókì ti wà lọ́wọ́ ẹnìkankan wa àmọ́ ní tèmi o èmi ò jáyé lókà mọ́ o ayé fọ́rin ni. Ohun tí gbogbo wọn wá lọ sí Sokoto ó wà lápò Sokoto wa. tẹ́ ẹ bá ti láǹfààní láti lọ mú àwọn méjèèjì wá àbí kan nú àwọn méjèèjì ẹ lọ rí kan bó ṣe ara yín. Tí Fadékẹ́mi bá sọ pé òun ò ṣetán láti ṣe ètùtù tí gbogbo àtàwọn bíbá yìí ti ṣe ẹni tó bá dà fánù ẹ jẹ́ ká fi kó dẹ̀ ń. Ọlọ́run sì máa mọ bí tí ojú ẹ wà ní oúnjẹ kémi àti ẹ̀ka jọ dialogue. Ó sọ fún mi kó máa mọ̀ mọ́ ọ̀rọ̀ èèyàn kan sí mi láti bá ayé mi jẹ́. Tí a bá rí àdán ọ̀rọ̀ àfi òbẹ̀ ṣẹ bọ̀ fọ́kàjọ́ mi fọ́kò bẹ̀. Fadékẹ́, ilé tí mo fúnra mi kọ́, àdúgbò tí mo ti ń rìn tí ò sẹ́ni tó disturb mi, fúnra mi máa fi gbogbo ilé mi sílẹ̀, máa fi àdúgbò mi sílẹ̀ nítorí ìfẹ́ tí mo ní ẹni tí mo fi ayé mi fún ó ń fi ikú lé mi káàkiri. Jọ ohun tó bá fẹ́ ṣẹlẹ̀